ní ọjọ́ rẹ̀ ni wọ́n relé bàbá mi ọmọ olóríire ni òní ọjọ́ 12 oṣù kẹta lọ́jọ́ tó jọ àwọn ògbẹ̀bẹ̀ lójú abiyamọ mo ní wọ́n relé rẹ̀ lónìí o London connection Ọládàpọ̀ Ọládàpọ̀ Odùmọ̀ṣù Ọládàpọ̀ Odùmọ̀ṣù bàbá Anthony bàbá Glory ló sọjọ́ bí ẹ̀jẹ̀ rẹ̀ lé wọn gbogbo Jẹ̀bú Òde Jẹ̀bú Igbó gbogbo èèyàn tó bẹ ní gbèrè Ògùn gbogbo ẹni tó bẹ ní gbèrè Ọ̀sà gbogbo ẹni tó bẹ ní wọn ló tún fẹ́ níbi ojúmọ́ ti gbé mọ́ wáyé mo ní ẹ̀jẹ̀ rẹ̀ Jẹ̀bú Igbó ẹ̀jẹ̀ rẹ̀ Jẹ̀bú Igbó ẹ̀jẹ̀ rẹ̀ Jẹ̀bú Igbó nílé Ọládàpọ̀ ọmọ Odùmọ̀ṣù Odùmọ̀ṣù níbàhùn nílé mọ̀mọ́ nílé bàbá tó bí ọlọ́mọ mo Àjọkẹ́ ẹni ọlá òun ló ní mọ̀ọ́kì onímẹ̀sẹ̀mẹ̀wá lórí kí ọ́ dáadáa ó lóun dúpẹ́ fún ìrànlọ́wọ́ àti tọ́jú ní gbogbo ìgbà ó ní mo ń dúpẹ́ fún gbogbo oore bíríbírí àwọn nǹkan jàkànjàkàn tó ti ṣe fóun ó lọ́lọ́run yóò sì mọ̀ ràn ọ́ lọ́wọ́ Àjọkẹ́ ẹni ọlá Àjọkẹ́ ẹni ọlá sends me to you. Thanks for your support and care. Thanks for everything you've done for me. May God continue blessing you. Ló sọ lẹ́nu. God will bless you well and protect you and your children with your wife. Ó ní kí ọ́ dáadáa. Ó ló ṣe òun dúpẹ́ òun mọ̀ọ́re. Ọlọ́run yóò sì mọ̀ràn wá tọmọ rẹ̀ àtẹ̀bí àtẹ̀rẹ́ ẹ̀ lọ́wọ́. Ikú ò ní pa ọ́, ikú ò ní pẹ̀ta lójú ran. Ọládàpọ̀ Odùmọ̀ṣù Àjọkẹ́ ẹni ọlánìmọ̀ kí ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ wọn ní Jẹ̀bú Òde ọmọ Jẹ̀bú Òde ọmọ fìdípọ̀ tẹ́mọ́lẹ̀ ní Jẹ̀bú Òde káre ẹ̀yin lọ́mọ léwọ́n lẹ́gàn ọmọ wẹ̀ lọ́lọ́ ìyá ní gbogbo Jẹ̀bú Òde Ìjẹ̀bú Òde Àjàgbàlúrà ọmọ fìdípọ̀ tẹ́mọ́lẹ̀ ọmọ fìdípogun àfijù Jẹ̀bú tí fọkọ rẹ̀ jápẹ̀nà Ìjẹ̀bú ọmọ Èrèlúwà ọmọ arígbá lábúwọ́ ọmọ aládìyẹ òkòkò mọ̀nìgà eléyìí tó yẹ ìrẹ̀ gẹ́gẹ́ bí àwọ̀ kẹ̀ǹgẹ́ ẹ̀yin lọ́mọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀mọ̀ tòró tí ń ṣe ní kò lè parí jẹ nílé bàbá tó bí yín lọ́mọ káre Ọládàpọ̀ happy birthday to you máa ní sùn mẹ́fà ní sùn Ìjẹ̀bú èjì jíjẹ èjì ta jẹ olùsàtọ́fi méjì tó kù sọ́dọ̀ àjẹmọ́ ni wọ́n fi ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ ní Jẹ̀bú Òde ọmọ bàtà Àwùjalẹ̀ Odùmọ̀ṣù ọmọ bàtà Àwùjalẹ̀ ọmọ alágẹmọ 16 ẹ̀yin lọ́mọ alágẹmọ Ògún wọyọ́wọyọ́ ọmọ alágẹmọ Ògún wọyọ́wọyọ́ lé bàbá tó bí ọlọ́mọ ọmọ arígbá lábúwọ́ ìran Ìjẹ̀bú ló kọ́kọ́ lọ́wọ́ dọ́là kò òyìnbó tó dé òyìnbó dédé lówó ọ̀hún pọ̀ sí káre ọmọ olówó san báyé kó wo burújí tó dé kó tó dowó ẹrú kó tó dowó ọmọ òrìṣà jẹ́ǹdà bí onílé yìí náà fi ń sọ pé kékeré Jẹ̀bú owó ni àgbà Jẹ̀bú owó ni ọmọdé Jẹ̀bú owó ni kúkúrú Jẹ̀bú owó ni ìgbà Jẹ̀bú owó ni àwọn Jẹ̀bú owó ni ìtọ̀ Jẹ̀bú owó ni ìtọ̀ Jẹ̀bú owó ni kẹlẹ́bẹ̀ Jẹ̀bú owó mọ̀ ní ìgbẹ́ Jẹ̀bú owó ni Jẹ̀bú àfi gbogbo aláṣọwọ́ ọmọ ọ̀rọ̀ níre kẹ́rẹ́ ọmọ wọn ní Jẹ̀bú Igbó ìyá nílé màmá rẹ ọmọ onígbò mọ́jẹ́mọ́dé ni wọ́n ọmọ onígbò mọ́wọ́ ọmọ onígbò sẹ́kẹ́tù tájèjì gbọ́dọ̀ wà jìjì tó wọlú rẹ̀ irú wọn ní tẹ́ni ẹbọra mẹ́lùkú mẹ́dẹ́mẹ́dẹ́ ni wọ́n ní Jẹ̀bú Òde ọmọ ẹ̀lùkú mẹ́dẹ́mẹ́dẹ́ àròráyè àwọn ọmọ mẹ́ta Àwùjalẹ̀ ní gbogbo Jẹ̀bú Igbó Ìjẹ̀bú Igbó ọmọ onígbò mọ́dẹ́mọ́dé ọmọ onígbò sẹ́kẹ́tù tájèjì gbọ́dọ̀ wọ̀ àjèjì tó wọlú rẹ̀ láyé ọjọ́ sí ẹ̀bọra ló bọ́rù wọn ńlásọ níjẹ̀bú ọmọ aládé adé àrẹ ní bàbá Inde adé àrẹ ní bàbá wọn ndé lóńdé ròdé níbẹ̀hùn ni ọmọ bẹ́ńtà Àwùjalẹ̀ ní gbogbo Jẹ̀bú Igbó ògidì ọmọ Ìjẹ̀bú ikú ò ní pa ọ́ kò ní gbẹ̀bí kò ní para gbogbo tó bá ti dáwọ́lé ní ó sì mọ́ yọrí sí rere London connection
nation o London ló ti gbé pawó wá sílé bàbá mi o Ọ̀làdàpọ̀ Odùmọ̀ṣù happy birthday to you torí pé ìkẹ́mọ̀tì ẹ̀ ó mọ lòjò lámọ̀tì ẹ̀ láre rẹ bọ́lẹ́sẹ̀ mọ̀tì ẹ̀ láàjẹ́ lọ́tùlọ́tù ló mọ yọ gbéwúrẹ́ bá máa ké á ní pé bẹ́ẹ̀ bágùtẹ̀ bá máa ké á ní pé bẹ́ẹ̀ mo ní pé o bí màálù bá máa pariwo tẹ̀ á ní pé bẹ́ẹ̀ ló jẹ́ wípé ó mọ bẹ́ẹ̀ ọ̀bẹ níbẹ̀ su èkánná ẹsẹ̀ wọn bẹ̀nà wò ọdọọdún la rórógbó ọdọọdún la ráwùsà ọdọọdún la rọ́mọbì lórí àtẹ ọdọọdún la mọ̀ rí ọ tó ọdọọdún ní sàpọ̀ orúwé ọdọọdún la kọ́ mọ̀bì lórí àtẹ ọdọọdún la mọ̀ rí ọ tọmọtọmọ tẹ̀bí tara tilétilé rẹ ní parẹ́ mójú ayé ó ti wá wà lókè ó ní jábọ́ wọn à ní fòkù rẹ rẹ́sílẹ̀ láti London òkè lẹ́yẹ bí fọ̀hún òkè ló ti mọ́ fọ̀hún bàbá mi o Àjọkẹ́ ẹni ọlá ló lò mọ̀ lóore ló fi rémi Ọláwálé Ajípolówó Jésù dandan happy birthday.